ayédèrú ọtí líle àti wáìnì làwọn eléyìí máa ń ṣe lọ́jà òkè àárín ní ìpínlẹ̀ èkó. iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ èkó mà ti fọwọ́ òfin mú àwọn afurasí ọ̀daràn méjì kan mẹ́ni. ọ̀gbẹ́ni Ogunjọ́fọ̀ Emeka ẹni ọdún mọ́kànléníogójì àti ọ̀gbẹ́ni Desmond Chima ẹni ọdún mọ́kànléníọgbọ̀n nínú ọjà òkè àárín tó wà nílùú èkó. ayédèrú ọtí líle àti wáìnì ó ní wọ́n máa ń ṣe é tà fáwọn aráàlú kí ọwọ́ ọlọ́pàá tó padà tẹ̀ wọ́n ní ọjọ́ ẹtì Friday ọjọ́ keje oṣù kẹfà ọdún 2024 yìí lọ́wọ́ ikọ̀ àkànṣe ọlọ́pàá kan ní ìpínlẹ̀ Èkó má tẹ̀ wọ́n o níbi tí wọ́n ti ń pọn àwọn ayédèrú ọtí náà lọ́wọ́. àwọn oníròyìn gbọ́ pé ó ti pẹ́ táwọn oníṣẹ́ ibi náà máa ti ń pọn ọtí ayédèrú ọtí líle tà. lára àwọn ọtí líle àti wáìnì tí wọ́n ti ń ṣe ayédèrú rẹ̀ sílẹ̀ láti lọ tà fáráàlú ọwọ́ tó padà wá tẹ̀ wọ́n ó ní Jack Daniel Williams, Luxy Jackson, Black Label, Remy Martis àti bẹ́ẹ̀ lọ o. alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó SP Benjamin Hundeyin tó fìdí ìṣẹ̀lẹ̀ ó múlẹ̀ fáwọn oníròyìn ní ọjọ́ ẹtì Friday tí ń ṣe ọjọ́ keje oṣù yìí. ó mà sọ pé àwọn aráàánú ọjà náà tí wọ́n mọ̀ nípa iṣẹ́ láabi táwọn afurasí ọ̀daràn ń máa ṣe ó ní wọ́n wá fọ̀rọ̀ wọn tó àwọn ọlọ́pàá agbègbè náà létí o táwọn sì tara ṣàṣà lọ́ọ́ fọwọ́ òfin mú wọn. wọ́n ní méjì lára wọn tọ́wọ́ tẹ̀ nígbà táwọn yòókù wọn tí wọ́n ráàyè sá lọ. àtẹ̀jáde kan tí wọ́n fi síta lórí ìṣẹ̀lẹ̀ ń lọ báyìí pé ọjọ́ ẹtì Friday ọjọ́ keje oṣù kẹfà ọdún yìí ní ikọ̀ àkànṣe ọlọ́pàá CP Tactical Team ó ní wọ́n lọ fọwọ́ òfin mú àwọn afurasí ọ̀daràn kan nínú ọjà òkè àárín nílùú èkó. ayédèrú ọtí líle àti wáìnì ó ní wọ́n máa ń ṣe nínú ọjà náà. gbàrà táwọn débẹ̀ o wọ́n lò láwọn kan sá lọ nínú wọn ṣùgbọ́n ọwọ́ tẹ̀ méjì lára wọn lára ayédèrú ọtí líle àti wáìnì lóríṣiríṣi ó làwọn bá lọ́wọ́ wọn o. wọ́n ní ìwádìí táwọn ṣe nípa àwọn afurasí ọ̀daràn yìí wọ́n ló fi hàn gbangba yà pé ìlú Cotonou ní orílẹ̀-èdè Benin lọ́hùn-ún ó ní wọ́n máa ń ta àwọn ayédèrú ọtí líle ọ̀hún sí lẹ́yìn tí wọ́n bá ti ṣe tán o. alukoro ní ìwádìí rẹ̀ ó máa ń lọ lọ́wọ́ nípa àwọn tó sá lọ náà táwọn sì máa tó fọwọ́ òfin mú wọn lẹ́yìn náà làwọn máa fojú wọn balẹ̀ ẹjọ́ o. Àdúàgbà Olúwatóyìn lóníròyìn yín ẹ ṣé púpọ̀ tí ẹ̀ ń wo Ẹ̀yà Yorùbá TV o.